Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. It's been 2 days on the camp of the Muslim Congress. It has been a very wonderful campaign for this year, the 28th National Islamic Training Program, here in the usual place, the Vanguard Academy in Odo Shengolu, right here in Ogun State. It's been 2 days of very beautiful lectures from different scholars who have come to actually impact intellectual materials into the people. We have had Alhaji Abdulrazak Abdul Salam. We've had Dr. Tajuddin Yusuf. We've had our Dr. Abdulhakim Mobolaji. And so far so good. We want to go out and sample opinion of people on the experiences on the camp so far. I'm not here alone. I have with me a special friend, Mr. Jerry. Ẹ ṣeun. Ẹni tó bá ti ṣe ìbónlé àná rẹ̀ ni yóò gbìyànjú láti tù. Akinyin, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sí ìkànnì níbi tí a ti ń gbìyànjú láti mọ kí ni tí àwọn èèyàn rí sí àsìkò tí a ti lò lórí ìpàgọ́ yìí, ìyẹn Islamic Training Program ITP tọdún yìí, ìyẹn ITP 2013, èyí tó ṣe kòǹgẹ́ 20 ọdún tí a ti ń ṣe é bọ̀. Akinyin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ ló ti lọ ní orí ètò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bá wa sọ̀rọ̀. Dr. Tajuddin Yusuf, Dr. Abdulhakim Mobolaji, Alhaji Abdul Salam Abdulrazak, Dr. Shuaib, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lórí ètò, a fẹ́ gbìyànjú ká mọ kí ni èrò àwọn èèyàn nípa ìpàgọ́ tọdún yìí, nípa olóúnjẹ dénì, nípa ètò ìlera, nípa àwọn ìdánilẹ́kọ̀ọ́ lóníranran, èyí tá a ti gbọ́. Ẹnu oníkànlá wa ti gbọ́ pọ̀ àní dáṣe. A gbìyànjú a lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn bí ṣùṣekú bọ́bẹ ṣe bẹ́ ẹ jẹ́ kájọ ká lọ. Ní báyìí, a wà ní kitchen Islamic Training Program ITP ní Vanguard Academy Odo Shengolu. Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, a ní a fẹ́ gbìyànjú ká mọ èrò àwọn èèyàn nípa ẹni tó ń lọ lórí ètò yìí, ìyẹn ní ITP ìpàgọ́ tá a wà yìí. Ọ̀kan lára àwọn olùkópa ní ITP wọ́n ti wà níbi ibi pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn. Orúkọ tèmi ni Uthman Abubakar. Kí ni èrò yín sí gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ èyí tí a ti ń gbà látìgbà tí a ti dé sí ìpàgọ́ yìí? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn ó ń lọ bí ó ṣe yẹ kó lọ, tí ó sì bọ́ sí àsìkò. Ètò ọ̀rọ̀ oúnjẹ ń kọ́? Pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ yẹn, ó lè jẹ́ pé kì í ṣàjòjì bí ó ṣe máa ń wá náà nìyẹn. Ṣùgbọ́n a tún rí pé oúnjẹ ó sì ṣe náà, kò tí ì sáburú jù ń bẹ̀. Kò sáburú jù ń bẹ̀, ṣùgbọ́n kò tí ì tẹ̀yìn lọ́rùn tó. Mọ̀ pé ọmọ èdè ènìyàn náà gbogbo wa a lè ṣe pé, ṣùgbọ́n àwọn elétò náà wọ́n sì gbìyànjú. Ẹ ṣeun. They're about getting their food. It's the end of the third lecture, which is the first for today. I'm going to speak with somebody on the queue here. Salam aleikum. Aleikum salam wa rahmatullah. Please, what's your name? My name is Ajileye Abdulwasi. All right, you are from which state? I'm from Osun State. Good. I'm from Osun State too. Yeah. Oshogbo, right? Yeah. All right. We want to know, bro, your opinion, the theme of the program. Yeah, the theme of the program is, global challenge. Yes. Meaning and challenge and messages. Yeah, yeah. And so far, the lectures have been very, very, very impressed. Interesting. Apart from the spiritual food, yeah, what about the physical food we are consuming here? I can see you about going for. And as you can see, I think you see us put ourselves on queue and be rushing to get our breakfast. So we have been satisfied. We have been managing it, and it's quite satisfying. We have been satisfied with it. Salam aleikum. Wa aleikum salam. Your name, please. Abdulhakim Bolariwa. You are from which state? Osun State. Wow, it's Osun again. Apart from the spiritual food we have been having on the camp, what can you say about the quality of the physical food being served here? The quality of the food? Well, it's average. What do you mean? Average. In what sense? Well, in the sense that, one, you shouldn't expect more. Because everything, you have to maybe to look at what you have paid.
and what you are getting. So looking at it from that angle, you will know that, okay, well, they are not doing too badly. So you don't expect more. All right. Assalamu alaikum. Alaikum salam wa rahmatullah. Orúkọ mi ni Tohiru Abdulmumin. Láti ibo ni ẹ ti wá sí ìpàgọ́ yìí? Láti Kwara State. Láti Kwara. Naam. Báyìí. Ó wù mí kí n wà ń bẹ̀ látara pé ó ṣèdì mi sí bíbá yìí. Then I'm a kind of a jovial somebody. When they ask me, I'll tell them that it's because of mosquito. Ẹ ṣe ní àwọn àsìkò tí a ti wà ní ìpàgọ́ yìí, kí ni àríwòye yín sí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ti gbọ́ àti àwọn ìgbòkègbodò àwọn elétò? Bó ṣe já sí pé eléyìí ò ń ṣe àkọ́kọ́ tí màá wá sí bíbá yìí. This is should be my sixth time. And mo observe pé ojú ọdọọdún náà ni nǹkan tó máa ń yàtọ̀ sí bí a ṣe ń báyé tẹ́lẹ̀. And alhamdulilayi, bó ṣe já sí pé bí àwọn classes yẹn bí ó ṣe máa ń lọ tẹ́lẹ̀ tí mi ní professional máa wà. The professional class ọ̀kan náà ni ó wà this time around. And based on our topics wọn ti fi ń bá wa sọ̀rọ̀ so far, alhamdulilayi, lára àwọn nǹkan tí àjọ Islam ti àbùkátà sí láti mọ̀ ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìmọ̀ràn yín fún àwọn elétò ní okù ráńpẹ́ díẹ̀ tí a parí ìpàgọ́ yìí? Nípa ìmọ̀ràn yín fún àwọn tó ń ṣètò bó ṣe kù ráńpẹ́ díẹ̀ tá a fẹ́ parí ètò yìí? Ìmọ̀ràn mi fún àwọn elétò náà ni kí wọ́n tún bá wa gbìyànjú sí nípa bí program bó ṣe tún máa wà well package sí bí a ṣe ń ba yìí. Fàpẹrẹ irú ọ̀rọ̀ bí a ṣe ń ṣe class pé àwọn èèyàn máa pọ̀ ju class gangan lọ. Tó bá jẹ́ pé a bá tún lè split àwọn classes yẹn, tó jẹ́ pé kò ní wà overcrowded, tó ń kárí crowded lè wà carried along pẹ̀lú ọgọ́lọ́n. Tilẹ̀ Askozi, I'm the kitchen head for this year ITP, and as you have seen, we have been trying to cope with the influx of delegates, but this morning we have a challenge. Because ordinarily we are supposed to use the fish to serve the rice for this morning, but unfortunately before I got back from the logistics yesterday, they have exhausted all the fish that was meant for this morning, and we are not able to meet up with the cow meat. It's just getting ready now, so they have to heat the rice without meat or fish, which is very, very unfortunate and unusual. I am using this medium to apologize to all delegates on camp that inshallah, after this morning, such events will not repeat itself again. And basically, I've duly informed the LOC that we need more cooking stand. By the time we have more cooking stand, we'll be able to have more this thing to cook, so that we can, at least at a stretch, we can cook half of what we need at a stretch. But now, we have to make do with what we have, which is now challenging. As at yesterday, we were able to cook because it was enough. But as at this morning, with the influence of the delegates, what we have now is not enough. And we want the LOC to help us get more cooking stands so that we'll be able to make a provision for expansion in the kitchen as well. Good morning, ladies and gentlemen. My name is Dr. Mustafa Hassan. So I head the team in the camp here that take care of people's health. So far, we have seen about 96 cases. Majority of them are mainly usual problems like fever, musculoskeletal pain, malaria, and so on. But we have a few cases of injuries, so especially from the sports, and we have been able to manage them appropriately. But so far, we have not had any serious cases that warrant admission or transfers, and so on and so forth. But so far, everything has been well managed, and they are ongoing very well. Assalamu warahmatullahi wabarakatuh. Can we meet you, sir? Your name? My name is Saeed Ali Omatayo. Okay. Where do you come from? Which state? I'm from Ogun State.
Ogun State. But originally from Kwara State. Okay, from you hail from Kwara State. Yes. How's it been? What's your assessment for the 3 days or 2 days we have spent on camp here? What's your assessment of the program, considering the lectures and all other logistics put in place? Actually, I'm here for two purposes. Okay. So the first is to participate in the program here. You know, the program is a spiritual and social one that will benefit this nation and the Islamic aspect of people's life in this nation. And secondly, is to display my books, because we believe that in this kind of occasion, people will need books that will enrich their knowledge of Islam and give them better understanding. So we are here for that. So this kind of occasion, if we have opportunity, I could suggest that it shouldn't be an annual program only. Even it should come, even occasionally, and let's say quarterly, it will be better because of the many benefits that people will gain from it. Economic benefits? Yes, even economically, because people meet here, like the sellers. This is a kind of avenue that they can display their goods and make profits and make more sales. Yes, have you been able to marry the primary objectives of coming, that is attending lecture, having spiritual upliftment, with your business? I hope one is not taking toll on the other. You see, somebody can do like 2-3 things together at a time. So far he is able to manage himself. So the things here are intact. You see, they are now calling us that the market should be closed. So there is time for everything. So when there is no program, there is no lecture, there is no sanitation program, we will come to the market. The market will be open. And when it is time to close the market, we will be called to go out for the next program. Thank you so much. Jazakumullah khairan. Welcome, Mr. Mahil Adisa. Lati state wo leti wa? Lati ilu Ijebode. Ijebode ni ipinle Ogun. Lati igba ti ITP ti bere, kini ariwo ye yin si awon eto ti e ti kopa nu e? Eto yi da pupo fun gbogbo awon musulumi ati en to ti ni lakaye ninu Islam lati fi keko siwaju si ati lati ma peyan sinu Islam. O je nkan ti owo yan lori dada to si dara lati ma pejo si bayi ni ododun. Kini imoran yin fun awon eleto boya bi te ro pe won o ti se to te fe ko won se si won gugu anan ni ajo ni eleto gugu anan lajo eleto yi a le da da won pe awon ni ko ma se le this and that gugu anan ni ajo mama to bi to ba ku die si ka na gbianju lati ba won ma ka ba won ma to emi ni Ibrahimin Sulaiman Leshin lati Ogun State mi ta wa yi adodo local government a dupe fun Olorun ba bo te je pe awon eleto won gbunyanju ki Olorun ba ko ba won so ni esan oro agbadun lecture agbada accommodation lo to na onje na omo ede yan ni wa le se ka ba ku si bi kan bo to gbunyanju ki Olorun ba ko ba kun won lowo o ku di awa gbe ko ku di e ka to sha but bo se je pe training program la wa ebi ta ti wa keko ni yanu amọ pọ lare ko ti an kọdọ ni e ṣugbọn o gbunyanju kọlọ ba kun ko so lesson oruko mi ni Alhaji Wahid lati state Oyo lati Ijeta lati Ijeta sise kini iwe yin o le ṣe ri si alhamdulillah rabbil alamin inu mi dun debi pe gbogbo awon ti oru mi loju tele nigba ti mo gbo idanileko inu mi dun si ye mi ye keke lati pe teyin ba se dada esan dara ti o gba teyin ba si tun se ekeji re na esan ti o gba won ju olohun sugbe mi be olohun dada ni kolohun mo fun mi se torodun mo mi to po gan aigba lakoko ti ma ko wa ni my name Mr. Kwali Abletif Ogun State mo ti wa be ni sa mo ti de lati Ijeta mo ba won bere anu akronge sin bi ni lati Ijeta e si isin kini eri si eto ninu ogba lecture ni o ounje ni o accommodation ni o in fact gege bi in ta fa ton fi ko wa ina mo na amo bi ni yat to pe ti a ni oba ti da lati pile iyen gan ni koko koda ko je pe gaye lo ba fun yan mu yen wa si yen gan iyen gan ni to pe ounje ko ni awa je bi pe in to ma se anfani fun laye ati jo alkiyamo iyen gan ni koko
so at the time we be fa gbo nkan ton ba so I really enjoy it agbadun nkan ton ba so so ka te fi ti oro unje oro tunje ti so yen kon ni nkan ta ba wa si bi ko je pin nkan ton ma safani fun ayika wa awujo wa nkan ton de to ba so bi awujo se ma ji pada ka lo implement gbo nkan ton ba so lati de yi awujo pada sin yen na na dia wi pe alhamdulillah awon yako pa san su baraka orukọ mi ni Mohideen Olusola lati Osun State le Osun State lo ni ilu Ilefe ni oge Ilefe mo ti wa lati ana lati de si ipago yi latano se mi kile le ri so si lectures ati gbo awon committee to sele ni ilu ogba bismillah arrahman alhamdulillah rabbi ope ni fun Olorun akoko ni pe mo dupe fun Olorun pe Olorun ba ni kin lanfa lati wa ni ipago odun mo si ba awon omo ya lokunrin mo ba awon kedun awon ti won lanfa lati wa ni ipago e Olorun ko ba ni se anfani mi to tun lori fun awon na tori pe ru ipago e ko je ko so won ni gbe saye muslimi lenu iwon ba awon wakati ti mo si lo lati gba mo si de ipago e iyipada rere mo ri pe ti de sinu igbe saye mi bákan náà ni mo ti pinnu láti inú ẹ̀mí láti ri pé mo ṣiṣẹ́ kárakára fún ìlọsíwájú islam látara àwọn àáfàá tí wọ́n kájú ẹ̀ tí wọ́n sì bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́run láti inú alukán kẹrin àti nínú hadith anabi wa mọ́sàsán nípa ojúṣe wa lórí ilé ayé gẹ́gẹ́ bí mùsùlùmí gẹ́gẹ́ bọ́lá báyìí sọ fún alukán kẹrin pé wa ma kolakto li dina wal insan ila li yabduni olorun ba nu da sori ile aye fun kan mi atalujona to ma den ju pe ka just fun lo awon afa se ti salaye awurisiri sa awon ipe ni nija ti o dojuko agbaye amusumi ati ona abayo ati awon kini ona abayo ti a le muse si nitori dele mo dupe gan pe ipago yi mo wa nibe anfani nla lo je awon ti won si tun bo lona na ki olorun je kan de bi ni ayo ati alafia Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Please introduce yourself. I'm Ismail Adekule Busairi, the Naibul Amir Dawan Cultural Affairs of the Muslim Congress, National Headquarters. You are from which state? I'm from Oyo State. As a member of the Ulama, we want you to tell us or expatiate more on why we chose the theme, global challenges, meanings and messages. The theme we choose it looking at the trend in the world. There's crisis virtually everywhere. In Europe you have crisis, in Africa you have crisis, especially in the Middle East, the Muslim region. So they are the problem spots. So you have problems everywhere and virtually on every aspect of our life. Financially, there's financial crisis. There is global warming, there is political turmoil, unrest, there is war, there is HIV AIDS, there are social and virtually problems in all aspects of human life. And we do think that the solution to this problem had been sought here and there, but to no avail. Many a time solution turns to be problem. So we do think that the divine solution is much needed and now. And Islam is the only religion that retain its pristine nature that can solve the world. It has done it in the past, and we do think we can do it now, if serious effort is taken. Yeah, I'm sure you would have been here in the last 2 years. Yes, sir. What's your observation? We do think that at least we've been able to let the Muslims know the challenges facing them. And we are about discussing the way out, the solution, the means, and the ways of solving this problem. Okay, we've gone around the camp, we've sought opinions from participants to head of each unit and department, even to a member of the Ulama. You've heard them, and I think it's been a very wonderful experience on the camp in the last 3 days. It's a prayer that Allah, subhanahu wa ta'ala, we make it an enduring program. And we allow us to conclude it in peace without any problem. Until next time I come your way, I'm Rashid Ademola Adebi, saying bye for now.